gbogbo ẹ̀dá tó bá ti ń tẹ́nì kò ṣe rí ojú ni ó rí tẹ́nì kò rí rí. Báwo wíjọ́ tàbàbẹ̀ bábàbẹ̀ fọ́n ọ̀hún báyìí rẹ̀ lẹ́dẹ̀ ní pé wọ́n torí kíkọ́ pàjọ́ èèyàn nítorí kíkọ́ kọ́ pàgò wọ́n torí wọ́n ẹ̀rọ ọmọ púpọ̀ ẹ̀gbọ́n àbẹjọ́ mi lẹ̀ yóò. Èmi Abínájà ní èpè èmi tí mo ti jagun ọlọ́lá tí mo ṣẹ́gun mo jagun ajẹ́rọ̀ mo ṣẹ́gun mo já tọ̀rọ̀ gúnlẹ̀ là mo rẹ́yìn wọn. Kojú mọ́mọ́ rẹ̀ níbi gbogbo ara bẹ́ẹ̀ mọ́ lè wé. Wọ́n bẹ́nu kòkò àgbo tí mo bù sí odidi ọjọ́ mẹ́ta ni ó sì lò mẹ́. Bọ́jọ́ bá ti wọ̀ lónìí tọ́jọ́jọ́ kẹta tádìgún ti wà mẹ́mọ́ ń bẹ̀rù láàrin ẹ̀dẹ́ yìí. Tí n bá bá yín ní ọ̀dẹ̀hún ní tí ìjáde ọ̀tọ̀ ní rẹ̀. Ẹ̀yin ẹlẹ́sìn bí mo ṣe fẹ́ bí tí mo ṣe fara pé. Ta lẹ ṣe fún ẹ̀dẹ́dẹ́lẹ̀ lọ ń sìn tó pé láti gbọ́ àwọn adákẹ́ mọ́ báyìí tó bá sogun ní àjọ ìjà tó bá sì tìjà ní àjọ ìjà. Kò sí tí ó ṣẹlẹ̀ ìwọ ní ọ̀rẹ́ yín ẹja mo lówó mo lóògùn mo tún nípò láàrin ìlú yìí gbogbo ayé lọ́mọ bí mo ti jẹ́ nù mí. lẹ́yìn tí ń tọ́jú rẹ̀ tí ń jẹ tí ń mu ó sì bà nǹkan jẹ́ ìwọ yìí bó o kú rẹ ò lè tún rẹ. Sórí gbogbo ìgbàkigbà tó o bá rí èèyàn tó fẹ́ pa ọ́ tàbí tó ń dẹ́bùrú rẹ̀ gbìyànjú láti pa bí bẹ́ẹ̀ kọ́ tírú ẹni bẹ́ẹ̀ bá pọ̀ ọ́ jẹ̀bi lọ́dọ̀ àwọn onílẹ̀. níwọ̀ máa jẹ́wọ́ mo ṣe jẹ́. ó níbi kankan tó ń lọ olóró àjò ní fọmọ lọ́yọ̀ ọmọ ajá rẹ ló fẹ́ mu ẹ̀ tó bẹ́ẹ̀. èmi rèé ṣé kó sì kúlá rẹ àti tó ń jẹ sínú àti tó tún wà ń tà rẹ ọjà kí gbogbo ẹ̀ ń bàjẹ́.